Amin. Andi, e Shiolongwa, Thank you, Lord. Fetch, adupe ni turi pe dara pomoa, E se e baba. Shiolongwa, adupe si wala yin la, Thank you, Lord. okoli su konyi ploke on, Amen, Jesus. e bo adura, Jesu Christi, unuwa wa. Amen. Amen. Amen, loruko Jesu. E jia yulu alugu. Ogo. Hallelujah. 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 Ah, oh yeah, Pastor Bimbola, e dupe ka close. Ah, e se wa dupe o. Fun gbogbo awon to ba wa dara po ni ori ni ori eto leni. E se wa jo grandma iPhone e se o wa dupe. Doro 1835. E se wa dupe. Bo Bishop wa Adebowale Omoba. E se wa dupe o lati Nigeria. Pastor wa Olubomi Timoroti lati Nigeria do lati Ibadan. E se wa dupe. Gbogbo mi se ba wa ni owo si eto ileni ni wa ni oro si gbogbo to ba je ti ni oni oruko Jesu. Ami. A de dupe lori lowo Shekana mi to je ka le wa lori ikoni yi. E se wa dupe o Pastor Prince. E se o. Thank you. Opportunity. E se o. E se adupe. Adupe lo. Adupe fun gbogbo awon to wa lori Facebook ti won contribute. Bẹ́ẹ̀ni. Àtàwọn tó yẹ pé wọ́n wà ń bẹ́ẹ̀ pé wọ́n fetí tẹ̀gbọ́n kan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn tó wà lórí Instagram náà, a lè gbóhùn wọn. Àkànlè ní tó bá táìpì ni àwọn tó bá ní láti táìpì pé kọ́ńkàn bí ìbìlì kwẹ́sọ̀n lè ṣe adúpẹ́. Bẹ́ẹ̀ni. Àti wípé bá a ti ṣe ń sọ yìí, tèmi là ń sọ láti ti tọ̀ láti ti wọ wákàtí mú tàbá ti kúrò níbí. Àwọn kan máa gbabẹ̀ kọjá. Ẹlòmíì bóyá wọ́n ti sùn lálẹ́ yìí tó bá dàárọ̀ làwọn á ní àkàmọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú Destiny Matter nínú àìsàn ìmọ̀lẹ́ yìí. Ẹ ṣe adúpẹ́ fún yíyà yín. Ọ̀rọ̀ tẹ máa gbọ́ yẹn ní gbọ́ lásán. Àmì Jésù. Thank you very much. Ní èyí ni níjọ Tuesday, Destiny Matter sí máa wà. Òyìnbó náà ń sọ bẹ́ẹ̀ ó dùn. Discussion program ni lórí same Facebook Adenike Akorede àti Instagram Adenike Akorede. Bẹ́ẹ̀ bá lè ráyè àti gbọ́ tó bá máa fi tóbi wákàtí méjì lẹ́yìn ìgbà ago méjì láàárọ̀ ìbí ìyẹn ago mẹ́fà. Mẹ́fà ti Nàìjíríà. Bẹ́ẹ̀ bá lè ráyè gbọ́ nígbà yẹn àyẹ̀ wá lọ sí orí YouTube ẹ lè rí ẹ̀dẹ̀ lè gbọ́ discussion náà. Olúwa wà pẹ̀lú gbogbo wa o. Àmì. Olúwa wà pẹ̀lú wa. Àmì. Gbogbo ìdáwọ́lé wa Olúwa jẹ́ kó bọ́ sí rere. Àmì o Jésù. Làálà wa lórí ètò pé ká máa mú ọ̀rọ̀ Ọlọ́run kó lè jinlẹ̀ sí i jáfa sọ. Àmì Jésù. Àmì. Àmì lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mrs. Angela Akintayo. Sista Yetunde. Sista Gbemi Sola Fakoya. Mọ́mí Margaret Hastrop, gbogbo yín à ń pè yín padà, ẹ̀yin náà wá sórí ètò àyànmọ́ wa kò ní dòbu lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe grace ká lè máa lọ. À ń rí yín lọ́jọ́ mẹ́jọ lórúkọ Jésù. Ore ọ̀fẹ́. Ore ọ̀fẹ́. Jésù Kristì Olúwa wa. Jésù Kristì Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Àti ẹ̀dàpọ̀ ti àwọn ẹ̀mí kí ó sọ kalẹ̀ bí àdàpọ̀ kí ó bà lé wa àti títí láíláí láti ẹ̀mí lọ àti títí láíláí àmì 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 lórúkọ Jésù. Hallelujah somebody. Hallelujah. Ọlọ́run aṣọ yín délé o. Aeroplane yìí ti ń dúró sá. Private jet yẹn tó máa gbé yín padà ó ti ń dúró lè yẹn máa wọ̀rí. The pilot is waiting for you. Amen. God bless you sir. We get back to you. Pastor Bimbola Kushema. God bless you. Oh yeah, o náà mo fẹ́ gbé sí báyìí. Ọba tó yà wá náà. Tó bá a parí iṣẹ́ tèmi. Ọmọ tó lẹ wà láàrin ẹ̀rọ báyìí. Ọmọ tó lẹ mi láàrin ẹ̀rọ báyìí.
abada.
Jesu agbara wa oruko temi ni Pastor Princess Adenika Akureje Olawi agbateru keji mi oruko won ni Pastor Abimbola Akins yo dara fun gbogbo wa we see you again God bless you bye akusema